Aba, àwọn tó jẹ́ alátẹ̀lé títí di ọjọ́ ògbóǹde Alkiyama, ọjọ́ tí owó, ọmọ àti pàtàkì ipò téèyàn ní láyé tí ò ní ṣàǹfààní, àfẹni tó bá là kó mi ìmorogùjọ Ọlọ́run ọba dẹ́dà. Àwa bí Allah subhanahu wa ta'ala, èmi àti gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi pátápátá, àtẹ̀yin tẹ́ tún padà mọ gbọ́ wa nígbà tí yín tó bá lọ tán náà. Ọlọ́run dẹ́kun ṣe wá lẹ́ni tí ó sòrire ní ayé nínú kọ̀rọ̀ sàárẹ̀ àtọjọ́ ògbóǹde Alkiyama. A sì ń bẹ lọ́hùn gbogbo ẹ̀yin olùkọ́lọ́ fún ètò wa ètò yín. Ọlọ́run ọba àlékè ọlá kò bá ní sẹ́yìn lẹ́sàn-án olóore. Àwọn ò ní nǹkan kan tá a sọ fún yín ju ohun tí ànábì sallallahu alayhi wa sallam tó ní kéèyàn mọ̀ wífẹ́ ni wọ́n bá sèyàn lóore lọ pé jazakumullahu khayran. Ọlọ́run bá wa sẹ́yìn lẹ́sàn-án olóore o. Ọlọ́run mọ̀ jẹ́ kàbànújẹ́ ní gbogbo àsìkò tọ́lọ́run ṣe fún yín. Kódà bí a tún ti ń bọ̀ láàárọ̀ yìí, ìkan lára àwọn màmá wa ilé kan tí a máa ń gba wájú ilé wọn kọjá. Àmúkọ wọn ṣùgbọ́n àwọn náà ṣe pamọ́. Ṣùgbọ́n àwọn náà ṣe pamọ́ ni. So àwọn ni wọ́n gbé tòtòní ní gbígbé tán yẹ́nyẹ́. Ọlọ́run gbogbo ibi tálámọ̀ rí ẹ̀yin náà kò tẹ̀ mẹ́rin o. Kò tí ì tó ṣẹ́jú mẹ́wàá. Ọlọ́run bá ní gbé o. Ọlọ́run bá ní gbálámọ̀ rí tiyín náà o. Gbogbo àwọn òkú wa ní Mùsùlùmí, Ọlọ́run bá ṣàforíjì fún wọn. Àwọn tí ò gbádùn, Ọlọ́run bá ní fún wọn lálàáfíà. Nítorí pé àwọn àáfàá máa ń sọ pé kó lò wá dáyín. Okulu yadda'i waslam bilayla walayla la tukiru lahum bidhak. Ọlọ́run ọba àlékè ọlá kọ́ sàánú wa gbogbo ọ̀yà pátá gbogbo wọn náà ni wọ́n mọ̀ ń pera wọn lódù. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó bá wá láti inú Alukur'an àtẹ̀yìn tó bá ìlànà ànábì sọ́lá aláwọ̀ sálà mú òun gángan lọ̀rọ̀. Torí pé ànábì lọ sọ pé wà á yọrọ lè hádi Muhammadu sallallahu alayhi wa sallam. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ àlọ́ kẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn wa. Ẹ jẹ́ àlọ́ kẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn wa. Islam ọkọjá bá ṣe ń wò kọ́lọ́n balẹ̀kẹ́ lọ́sàn-án wa. Láì ní àkídà tó mú bérébéré àlìjẹ́nà ẹ̀mí fóńtọ̀hún kọ́lọ́n kọ́sàn-án wa. Lábala ọ̀rọ̀ wa tí à ń bábọ̀ láti ọjọ́ ìjẹta. Òun náà ni ẹ̀kọ́ eléyìí tó dìrọ̀ mọ́ fóònù àti íńtánẹ́ẹ̀tì àwọn ẹ̀rọ ayélujára àti gbogbo àwọn ọmọ ìyá rẹ̀ kọ̀m̀pútà ní alápítọ́pù gbogbo wọn pátápátá là ń bábọ̀ wá láti ọjọ́ ìjẹta. Eléyìí ni ọmọ wa jẹ́ apá kẹta níbẹ̀. A sì ti sọ àwọn aburú rẹ̀ tí mọ́ ń dálẹ̀ láwùjọ lánàá tó pọ̀ bíi mẹ́tàlá. So òbí àwọn ìlà ìtàlá á tún wá tẹ̀síwájú lábala bẹ́ẹ̀ náà lénìí. Kọ́lọ́mọ àlékè ọlá kọ́ sànú wa kọ́mọ ṣe wá ní olówó fowó ra kú. Bí ọ̀rọ̀ kẹnu àwọn onímọ̀ wa ni pé kọ́mọ jẹ́ pé látara àwọn ẹ̀rọ gàásímẹ́lẹ́tì wa yìí lolúwa rẹ̀ ó fowó ra fóònù ó fowó ra káàdì. Ìwọ náà lọ́mọ pèsè ibi tó dé sínú iná fúnra rẹ̀ ọlọ́mọ ṣe wá bẹ̀. Ìzákùn mọ́lá ọ̀kadà ńbẹ náà ló bá ń sọ̀rọ̀ wa ni wọ́n mọ̀ bá ní tẹ̀síwájú. Gadaw bi jala bibili hawa kori tajali babu. Gadaw bi jala bibili hawa kori tajali babu. Inna alhamdulillahi na'maduhu wa nasta'inuhu wa nastaghfiruhu wa na'udhu billahi min shururi anfusina wa min sayyiati a'malina man yahdihillahu fala mudilla la wa man yudlil fala hadiya la. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلوات ربي وسلامه عليه وعلى آله وصحابه وكل من تبعه بإحسان إلى يوم الدين. أما بعد أقول السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. نجي قول لي كيكتي الإمام تواتي كيبو جماعة مسلمي باقوا جلو gbogbo àwa tí a wò ó pé nǹkan yìí ń ṣàǹfààní láì jẹ́ pé a ti pariwo láì jẹ́ pé a pé ẹ dákun oníkálukú ẹni tí ń dá wa dúró a rí pé irú ìyá wa tí wọ́n sọ nísìn. Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala àwọn tọ́jú àwọn àáfàá tí wọ́n ti lọ gbogbo ọlọ́run kọ́ bá wa kẹ́ wọn. Àwọn tọ́jú àwọn ọmọ tá à ń wojú ọlọ́run wọ́n fi wọ́n bà wá nú jẹ́ wọ́n fà wá náà bá àwọn náà nú jẹ́ ìkárí gbogbo àwọn onínàwó tí à ń gbé ètò náà. Jazakumullahu khairan. Ní ìtẹ̀síwájú lórí àkòríta wa ara pé Alkur'an kìí ṣe ìwé tó wà lójú kan náà tó jẹ́ pé gbogbo ohun tí ń bẹ nínú ayé iná ni Alkur'an kó sínú iná ìlélẹ́yìí torí pé ọmọ ju àwọn ẹlòmíì lójú pé ọ̀rọ̀ fóònù ọ̀rọ̀ íńtánẹ́ẹ̀tì ṣe ń bẹ láyé ànábì ni sallallahu alayhi wa sallam. Nígbà tó jẹ́ pé ànábì sallallahu alayhi wa sallam tọ́lọ́wọ́ bá rán sí wa ọlọ́run ọba rán sí gbogbo ayé. Anabi mi o si ni wa
leyin annabi sallallahu alaihi wasallam o tun ma ko fin tolorun gbele lowo gbogbo ti ba nde leyin re ina ni itosoni annabi omo da lejo kodari okan na wa fa joko won ka tira sahihul bukhari ani ke wa lo ba won e joko sibe sahih bukhari ne mo ka kini ka nbi ta won ebo ti won ti lo nosupa to pe kodari won ti wo nurun won ti se bayi won sa ah afa wa ne awon ti wo nosupa bi sugbon wo ti o nba wa soro yi o ni iwo na wo lo nosupa o si ba wa ke sahih bukhari o tumo pe alamori ti egan o se kini o lo buru o ni awon wo no supa iwo nbe leri le nisin awon ke so yi buhari iwo o se kini o ke so yi buhari ti e kan ni pe ranka dede o ni oro re buru be si ni awon to lo no supa yen ohun ta wa nri nu sahih bukhari ni awon pada se kini ni won pada ba nbe ti won ba wa ke lati le kun o to lo be won le tara re mo gbo lohun oba gbo bo je pe course lo so elomi di keferi ti o fi gbo lohun ba gbo to je pe ngba kan awon te ri kiki alakowe bi ka lomi omo kirun won pe atheist ni won le pe free thinker to je pe won ti nro na to sin lona yen na nro nkankan na ni bakan na lele keji nipa ipataki ka mo awon hadith annabi atesin olohun oba tori bere olohun ti mo se to so na fun yan enikan lo n kewo pe a ta ba ti gba hadith mu amo lo lona ni ta ba ti kaya alquran amo gbo yi lo abukata pe ba olori ba eleyi ri kelma eleyi o sa wonu re ni o se kini kan ba ni ah o ba ka hadith tan nabi sallallahu alaihi wasallam so pe abatu sauda shifaa'un min kulli da'in anabi so pe abatu sauda anabi ni iwosan ni gbogbo amodi ah nipa mahtu tot awon ti won mo gba hadith wa ti won mo ko kale ni anko hadith kale se pe maktutot kin ke to manuscript ko manuscript awon tira so in bi manuscript ti eniyan wa ka mistake nbe nbe bada instead ki omo meji omo yo kan be ni bi ba meji ni omo meji ni lo nbe nbe ni ki photocopy omo hetan eh eh so omo meji ni olowa ni abe ba se pe abatu ati ayatu omo ti nbe labere ne ni iyato re bi irugba ta nsoro pe allahumma innaka afuwu tuhibbul afwa fa'fu anni pe ohun ni nto lalafia so ku lodo lemi aseju na je pe ah so kan pe karimu so buru ni e pa ti ni ko buru sugbon alquran hadith annabi awon ojo si ton ba mu wa fun wa aye fowo pa loju lafi ni fi ole ko se esin bo ba se kini bo ba se wo to pe to ba dola awon mo ki o de tawon oni oni bere hadith won ni bere aya won keke ba won se ba yin te se ni won mo a so awon to ba moju to sin di ota ti won pe abo fe gbogun ti awon baba ti won gbiyanju to kin bi awon ride ni won se kini ni won se se mo afa yi ba ni ohun e ba ka ko fi leni kankan oni kini ma tuto ti kini so soju yin na ti won ko ni oba ni hayatu sauda sifaa'un min kulli da'i oba lo wa ejo dudu se won e mo awon ejo se kukute abawo mo pe ta ko won mo loro ja awon ejo yoku lo lodo yoruba gan so o wa wa ejo yen o wa wa oro re ofun ojo o gba sibi kan o extract oro ara re jade o tun mo ko gbo ta ba fe se ta ba gbo alquran ye ka si duro ti ta gba dis ye o di la mo se kini la mo se un to lo ni amo lo la se kini la mo lo un to ni amo so e ni lo ti opolopo na lo bi pe won pe rukia ofo ni pe igbo esin aye pe a si fe so awa lo fa gboro ejo tabi so pe gbogbo ta nlo laye gbogbo phone yi na ta nso yi e o le dejo na ti o baye wa je ta ba se kini ta ba moju to awon eyan mo se nkan awon ma fe se da lejo awa ni o mo se a mo fe se da lejo awa mu oro ejo yen ngba ti o mu o ku lese kese ni ma be ka kilode o mu la ilaha illallah ha kilode aka hadith to lohun kan ni o ni ayatu sauda sifau min kulli da'i instead abatu sauda shifa'u min kulli da'i la ilaha illa allah so lo fi je pe gbogbo nkan ti ba nde ba wa koda lawon ogun lawon kankan abi lawon ogunyanju a mo fi esin se kini a mo fi check e esin ni o pile re labi aya pe walla dina ja adu fina lanahdi yanahu subulana e ti ba ngbiyanju loju ona esin awolohun ni bi a ko fe sin wa ko fe
ta ko ofin wa ko fe fowo gba ilana nabi loju awon to ba ku la la mo ri re ku ne a mo se kini a mo fi mona a mo sina fun iro lohun se be fun ma to ke be la fe ya si gan yo gba wa lasko to ke imam ahmad ori hadisi kan ke se paya kan sugbon igbagbo won ninu olohun won se ne si afal janu ko da ke ti o ba gbo wa se o je bata so awon oropo lori be ni ko lo fi je pe ko si nkankan tin de abi ti o de ti islam o ti se kini ti o ti das in bi ka fowo si bi ofin olohun oba ka si ko la mo doju ni a fi ni yaya kuya lo ko ke boya a fe se kini a fe sesin a ba fe ko agbega ba esin olohun oba a ri pe lana ngba ta wa nsalaye fun wa nipa awon aburu tan se ti mu wa ati awon internet ati gba awon nkan tan lo laarin awujo wa ta wa nwo pe ori rede ori rede ori rede ni kolohun jojo ori ore ko le fun wa amen sa mo pe awon owo tan se yen na kin tun fele yen na si ka to mu maharaj wa tori pe awon oko nke si mi pe e mo jo duro bayi koda mo so fun won pe ta ba so toni osumo ka gbe eti tori pe ke si potan ta tun bo si nkan mi ko mo je pe nkan yo kan na ni amo para jazakumullahu khairan ayin te beere fun pe ki nkan yo mo duro naam a ri pe awon one po ta n gba sira wa hadisi wa lodo annabi sallallahu alaihi wasallam e to je riwaya abu hurairah nbe e to je ta abu hurairah nbe tani bi ni en yo ti man taja ninu masalasi anabi la wa ta ba ri tin polowo oja yen fun yen e te fi so fun pe yo ta anabi ni e so fun pe oja re ni o ni jere nbe o so ti ni olohun ni jo jere la arba allahu tijaratak pe olohun ni je ki o jere pe ase so ti lowo re ni oje un tani bi ni a so fun ni awon fa wa ni tumo pe awon kan ni taharimu ni awon kan ni o depend irun ta ba fe se yo mo je mi o mo je makru sugbon ati taharim ati karahia won je ko yi wa pe istimalu awon kudama min al ulama min al fuqaha hususan al malikiya won saba mo lo makruhu fun haramu tori pe aya qur'an na gbe un to je haramu wa ko da to je oba ninu re haram won si lo makruhu fun suratul hujurat Allah ba nsoro nipa kufuru se pe kufuru te pe yan ba ti je pe alamo re yan ti pari nibi ori ibu ko ni so pe kufuru mandubu ni ko ni so pe mubawu ni so je so Allah wa wakarra ilaykumul kufra wal fusuqa wal isyana ulaika humur rashidun apa ma ya laarin ni o ni ti rashidun la ha e pe ayin te je muslimi ako fun yin pe aromani ni tumo makru karahia ti beyen. Ti beyen so won ni ka wa woye loni opolopo wa an se ta fun pe funra wa la ti mu ti oni ja jere to elemi lowo ma un lowo latara an set ninu masa si ni ti mo discuss in business pa se lenjo kan a wa ateni kan ka wa pe mi wa nu fe ra nkan ka wa be e looking je ni ki mo ni dakun je n bo ta ninu masa si ni mo se kini ni mo wa o wa ni kilo de mo ni aye taja aye raja ninu masalasi eri pe awon baba wa ko ta baba ni idi won ma so pe oloja abasa abi e ko ri motaja ninu masalasi se kini kan hadisi yen ni won ka fun wa tori lemi wo ko ohun se wahala na lemi wo ko lodo odun ah ko da ninu kini kan laye ti aba ti se won ni won mo masalasi kale lati mo fi siran ti olohun oba ni so se mi ti o je pe ngba won ba ni mo lo resinu masalasi gbogbo discussion ti mo se pata lori phone transaction ko da ko je pe n da won lohun ni WhatsApp group na ni iye bayi la nta ko gba so ti mo taja ninu kini ninu masalasi a tun sora fun eleyi na ko da ko je kopolopo o le pa phone re ngba ta ba fe kirun a ti wo pe ireti enikan to fe ra oja ko da ti re ni to je pe won ti gberun do won se security robe o ti de kini customer kan si de o wo pe to ra won yoku kirun o si fi masalasi le o sare lo se kini so eniye sokunrin en to lohun si pe lokunrin le en to ni kakun ti nkan ke oni di lowo ni bi esin olohun ba lohun fini nipa to lohun soro masalasi tan oni fi rijalun la tulihim tijaratun wala bay'u an dhikrillahi wa iqamis salati wa ita'iz zakati yakhafuna yawma tataqallabu fi alqulubi wal absar araburu kana tun leleyan bakana nina on nubuwati annabi sallallahu alaihi wasallam to jamo pe answer ni earpiece ni koda e mo awon kin ta mo lo awon ti yo je ile ti kekere bayi kila npe ona bluetooth bluetooth receiver gbugbu e
o ti wa prophesize ninu hadith an-nabi sallallahu alaihi wasallam lati mo pe ise ti wa nle fun muslimi sugba abodo wa ko lo oku parun ke pa ke ki opolo lase bonu awon hadith yen a se ni research awon hadith yen si bi pe nkan tin so nikan ni aya so ni pe oto ku eleyi na sinu naam hadith wa ninu sunan afawa ibn majah awanu sunan afawa abu daud awanu musnad imam ahmad this same riwaya latodo abu malik al ash'ari wala nabi so pe la yashrabanna an-nasu min ummati al-khamra o tun mo pe a le rule out a ri awon na le ma nabi ti o mo muti sugbon anabi ti so n ti o sele si won anabi ni awon kan nu awon alumo mi o mo muti so pe awon yan ti muti lo ko pe won sogun ipe ogun ni o ti ko won kini kan ton ti gba pe olorun ba ti ko iwosan ko nbe koda sahaba to so fa nabi pe won mo si oti anabi ni kilo fin se o ni ogun lo won se fun anabi ni innama huwa daun anabi lo ngengen laisan o tun mo ko to ba ki e o itoni nse o ni yo bi amodi mi ti pare onika amodi kekun si to itako ase olorun oba ti o mo gbeyan al ibad an rahmatillah naam an leyin be anabi wa ni won mo pe o ti yan lo ko ti o je bi ta wa n lo gege ko yan o wa ni bakan na o ni awon na awon alumo ohun yen o oni yu usafu ala ruusihil maasifi wal muganniyat anabi nu mo ru speaker orin kaakiri alimam pe anabi ni nkan orin pe speaker loud speaker speaker se mo ko ta ba gbe engine kale nbi speaker o wa nibi kan anabi je ti won fi mo gbe si bi kan ti won gbe sori waye orin irin ni aro oke anabi ni ori won ni won mo fi ru speaker orin kaaki guitar orin ori won mo fi ru kaaki ilu ori won mo fi ru kaaki ah se ko wo pe se nkan le ya wori ko ke je pe nigba ti olere ba nsere speaker ni o wa ohun ni o ru a ri pe nisin kini ti mo ki bo ti iwo to ba wo wa loju kini ohun ni speaker ba ti nsoro nisin ohun le mi fi ngbo love song wa mane love song elebi o ru speaker gan ah won ti ru speaker to ba mu mu kumu tan so wa won afa ni ntumo pe awon bluetooth earpiece tan lo yen so elebi meto to ba ki bo ti orin ni fi ngbo anabi ni won o ru massive so die won ru speaker gbogbo awon mo te n ri te mi ele pelu mi ni office or quran to ba gbe nkan se ti te ba yo leti e te ba kini ngbo ele ra fa mi anabi to ani koda nbi to e to buru nbe so pe ma to ti ni massive anu pe orin generally anabi to asa lesser tin ju pe nu orin ti won fe mo gbo ti o jade ofun ti o ba ye won je lorin to birin ba nko oni wal muganiyat so itumo pe nu adewo ta pade ni pe obirin awon obirin opara po ti won fun sinu orin kiko to je pe awon eyan ma ru speaker orin won kaaki ni won mo gbo so awon pe handset ni se lo mi kan fi se ti to ko fe mo gbo orin elomi earpiece ni elomi bluetooth earpiece gbogbo awon kan yen won lo ko sinu re anabi wa ni awon ti won se be yen o ti se be fa awon kan dari awon ni bible oba lanu ko gba wa mi anabi ni yakhshifu llahu bihim al-ard anabi ni ile o yo se kini yo te won ri ta ba ni ka wo ni mana re esi yatan onen ka mo kokya en atko ki o sele ile ori won ati ra won to sele si ni bi ton wa nle oti ti won jo wa ni oti mo ri ti gbogbo le si bere si se kini tin ri iwo wa le wo pe eyan ote ri eyin e ti teri la kai speaker te gbe se ri opolo yin o ti press opolo yin mole ko je ronu to kan la mo ri yin bi to e ke wa nbe ko ni nbe ko le wa so en re le ni bile oba yanu ko gbe yin mi bi to eke gade e gade be tori pe opolo yin e ti o fi mo mu gidagba soke wa ifaseyin ni mu wa la kai be se mo gbo orin gbo orin gbo orin ni koda be lemi oba gbo orin ko le sun yo fi epi se ti ni awako elemi o si awako mi na adewo ta ko ina gbogbo eleyi ara awon ti nbe ni a si ri pe kunda ta awon se ti ta nse ewo ni nkan re ba wa lawon ringin to nori re baba ti ten bayi na aworan ti o gbe wa o le jawo rin obirin so gbogbo awon nkan yi la sora fun tete na lori re bam ko de ma o computer game o ba wa eyin te nse awon kire mo pe game to mo gba to mo lo se yen emi mo ko o la nla be won fi nse o to ko e ba n ko game
ile iba isi PS abi so to je pe game ni lo ka ko faye yin gba ara won aden o to wole to wa nibi awon nkan lele ntumo pe ah ikeyan aye la wa looto ko wa seni ti ola wal asr innal insana la fi khusr illa alladhina amanu wa amilu salihah untafila lo ngba ti la kale yen ohun na ni lo awon nkan yen so ne daada ana wo wa lo ni abayo ka to bo sinu awon eko mi ninu re ina ni abayo si awon ewu ta ti ka seyin lana ati ta fi kun leni ohun ni hadith afawa abi urira ta radiyallahu anhu woni annabi sallallahu alaihi wasallam so pe ngo to ba fe ni aye to si fe ni alqiyama to fe gbaye ni rorun oni annabi so pe ittaqil maharima ogun ke to ba jewo nipa nke to lohun ba se fun jinesi mo lo phone re ni lokulu mo lo internet re ni lokulu won fun ni bonus kini mo download nke ti o ba ye je ataye awon omo re ngo te to ni computer gbogbo awon nke to lohun jogun fun yen annabi so pe paya olohun nibi gbogbo awon nke to je iwo nipa awon nke yen arebi to ba ti wa se be tekun a'badan nas o je kan ninu awon to sin lohun oba ju afalu tafdil abi a'bada o be ninu awon ti o sin lohun ju pe ah ladu bi wahala se po yi phone ko gbogbo social media facebook gbogbo kini po ohun wa escape laarin nke yen ore sinse bakana wa'ard bima qasama Allahu lak awata ajumi awata jokunrin won to pe pala sa ni phone ti e wo ni computer abo ti e ni omo lo pe ha phone la laye mo yin re fa won to lohun pin fun ninu mo nipa lilo re abi won to rora android won to rora ipad won to rora ba le npa awon phone yen won ko kan ni iPhone so won to rora won ni olohun anabi ni ward bima qasama Allahu lak yonu si unta lon pin fun ko pala sa ni wo mo se kini tene so be lo mo lo yonu si mo tori e koja yi re ajo to ye ko bisan wo lewi awon mo re tori ko awon egbere yo ku lo phone to ga wo na o wa ko phone lo lo fi ra owo le ke wu nbe osan owo le we nbe osan owo le te n gbe gan te rent o ri sen babo nle o si gbowo tori phone ni o je lo mi ori nkan kan senu aye re aba mo school na ke san wo school won ko wo school fun computer lo lo fi ra yo ko eh gbogbo awon egbe won no ni computer o sa fe mo pon bag kaaki na ni besi ni course re o ti bukata computer ati se awon ti o ni computer lana ti won ni phone to le browse lana se won o kawe ni koda won kawe won si ni intajet ju awa ta nlo kini lo ni lo gbogbo on ta nse loni opolo ti won ti won dajo ngba ti o si phone ni ti o si browsing ti o si ni opolo won ni won fi browse re sugbon loni teyin ti de awon nkan yi in ba opolo topolopo je ni tori pe abalo bi islam se ni ka se kini kabalo anibi n to ba ti wa se be to yonu si pe to gbogbo omo ile iwe ko ni oni phone gbogbo omo ile iwe ko ni oni computer gbogbo awa ta ajobi na eko la ni phone to le browse gbogbo ana eko la si ni satellite nu le wa anibi ta ba ti se be ta gba kadara pe ta yonu si n to lohun ba pin fun wa anibi ni tekun agnanness o benu n to roro ju ninu aye so kon so fun wa pe alqanaatu kansun la yafuna pa ki oro kan ti etan ohun na loro tori ke se pe owo ta ni en to ba lowo ti o ba roro yo to mo lu talika ni jibiti en to lowo ti o se kini ti o roro yo mo lu talika ni jibiti tori pe ti eyan oni to abi ko dalagbe abi ko tun dalagbe olohun ke awon elomi won sun sagbe nijo ke nikan ju enikan oni shop fun re olokada fun re oni kini o tun ni se owo sugbon bara yi ni yo ti shop eyi se owo ko se okada to ni yo gbe kale sugbon o prefer ko bara anibi yo nu si un tolohun se fun labe be na gbogbo oru phone ta ba ni na awa tan be yawo le je ko problem na koko re ora ro le fun ko se kini ke fun mo tori eleyi ayi yo nu si un tolohun se fun ni koda to ba jo ko gidi woni o so fun pe tin ba ni phone ka mo ti e lo gboro lo nko so ni fe mi ni ti ba won ya wa kin be to je pe phone bo se dey gan na tele gan to ba ara phone fun won o ju segbe kan ni abi to ba se ko nge re so ninu hadisi awon afa won fi so fun wa pe ka ba won nke yi lo ka yonu si un tolohun ba kadara pe ohun lawo ni nbe bakan na wasin ila jarik takum mu'mina ka se dada sa won ara ile wa lara won ta niyan awon kan be to je pe won le mo ro ra phone awon kan be ta jo nkawe awon ni computer
awon kan be ta jo nkawe won ro ra phone won ro ra data so awon to je pe jaru re le niyan je si dada si won wo tolorun ba ke pelu awon nkan yi adebi to ba tin se be tekun mu'mina tori pe la yu'minu adukum atta yuhibba li akhihi ma yuhibbu li nafsi won fe pass omo lewe won ti se project ti e tan pelu computer re enikan be ya re oni mo je ko lo di ole tori ko na fe ra computer won na make computer ti available fun ohun na enikan fe pe awon ebi re won oni phone abi olowo nbe won to ni ya mo je pa denwo ori phone loko ba awon afa ni hadisi yi olo bi tan lo si koda won ni wa ahibba lin nasi ma tuhibbu li nafsik bi wa se fe ki ayo wa kokorun fun wo won to fe fun ra ni dada ni o fe fa awon eyan yoku na takum musliman ile lo fi je muslimi ere pe ta koko takum mu'minan elekeji takum musliman tori pe ise mi lasan ina ni titi elekeji ti ele alakoko to ni mu'minan o ni pe o tin se tetibi ku tin be le mi re o fe dada mo to pe mo ti fe dada fun yin o sugbon dada dowo re tan ko se kini o newo dada yen si won o tumo pe oto ni ka fe dada fawon eyan le mi a mo je muslimi o wa ku ki dada yen dowo re to ba ti wa ne dada yen si won lo to pe a to tele ohun tin be le mi re ta o ke nbe to ba ti fi sise takum mu'minan lo fi je pe ahsin ila jarik takum mu'minan wa ahibba lin nasi ma tuhibbu li nafsik takum musliman awani ninu awon ofin yen na woni wala tukthir dhahik ma je nti omo re rin didirin erin gbogbo ojo aye re pe ma je comedian en te ti mu comedy ni se te ti ni page fun ina ni o te gbogbo ojo ma aye pata comedy ni anebi ni ma je ojo ke be o iwo na si ni gbogbo yo ton ba ko koda bu won le yen kan ku so awon kini de mo te awon eri kojo ri yen kojo kini ke erin le mo rin oro ekun erin lo mo rin te o fi gba ke serious ninu gbe se aye ti e mi to ba ye ko serious ere na ni koda lori phone mun to ko awon ki awada ni oko nkan to ni tumo ri anebi ni mo je ki awada ri opo mo je ke erin ri opo tori pe kini fa inna kasrata dhahik tumitul qalba anebi tori pe opolopo erin opolopo awada imo pa okan ni se won na si mo pe ti battery ba ti ku ninu radio so radio yon ke mo bele bi aka ta mo gbe nkan lele ri ni koni se kini koni fohun jade temi re ba ti ku tori pe ohun ni agla ma fil jasad min al a'da ohun ni ton ni faluju ninu ogiri ara la nabi so fun wa pe inna fil jasad mudagha idha salat sal al jasad kullu wa idha fasadat fasada al jasad kullu anabi ala wa hiya al qalb anabi lo ne lokan si won esi pe te ba la mo di okan owo ta mo ne si ju kin lo oju gbogbo e lo olomo jo kan wo siki o e ja wo al qur'an gba to olomo ba njuwe pe ohun to se awon kufar pe ah adenwo ara won ese ohun to hospital lewo olomo ba la ni fi qulubihim maradun fasada umullahu maradan wala un azabu alimu bima kanu yaksibun o tun mo ko fo wa ara re pa okan re latara awon phone latara browsing latara facebook latara to go latara twitter latara gbogbo awon whatsapp gbogbo nkan ta nlo yen tori pe emi elomi ti ku elomi n be le oko re lobi emi re ti ku ko lara oko yen oko mi na emi re ti ku ko lara yawo re to je pe oku aye ni so kolon ko sanu wa hadisi kan ni yen hadisi mi na to ko gbogbo awon bi merin lata ti kanu awon aburu dangers awon nkan yi hadisi mejeji o ti to opo ju be lo ta le mu wa bi lawon haya sugbon a mo gba ti to pe loro anabi ni tori pe muslimi a gbodo wo nu gbogbo ta anabi gbe wa ka wa wo po kan so sanfani fun muslimi awo ori noro anabi yala ni itan abi loro kan ni masala kan ti o je pe gbogbo muslimi bukata re to je pe iran kan ninu muslimi lo bukata re gbogbo ti mena lo qur'ani pata la mo so fa won eyan ani wo pe ko hulo fun won to tolorun ba mo pe o hulo fun won ni olorun o ni so ru oro yen tolorun fi so pe wa nabi sallallahu alaihi wasallam in be na wa nabi olorun ta paten won fun won wa minhum man lam naksus awon kan be ta paten won fun won o tun ko gbo te ta ba ti rinu alqurani la wa ya se bayi ta me do se bayi ninu nabi olorun bayi sele si a mo so fa won yen ni o a si gba ti to a si mo relate re mo isele nu gbesi aye won a fe mo gbin nkan si won lemi ta ba ni ka ma pere wa ojo wa le lo abi ka mu wa jamukawa oda lako ere nisin kawoye sawan nabi olorun ti won ni won je mo olorun dan nabi adam lona imo abi ben koni baba koni ya ben olorun da yawa awa lona pe oleni ta mu ja lara re ni okunrin ani pe ni baba re naam ta ba ti pe baba re na
a pe sere an nigba yen to pe ohun lo ba bi Olorun ja wo asa re o se le to fun ko je iyawo re tori pe zauja ha Olorun ti e pe lati bere zauja ha o si mo tumo pe spizi iru re abi yo so mo tumo iyawo re Olorun wa dan nabi wa Isa ohun ni ya nikan ohun oni kini koni baba Olorun so pe inna mathala isa inda allah kama sal adam alaqahu min turab thumma qala lahu kun fayakun en le ni ka ya lo be nam ka wa wo gbe si aya nabi isa yen bo si da nabi Olorun o soro lori ite itumo pe wahala le sele to mo pin ni sile soro bi ti jureju ne o ti isa ti sele a jo mo yi won pe omo te nwo pe oni odun to mo to soro o le soro yo mo se rusuhu wa tasbit al iman tori pe alquran Olorun na so kale lusabbita ma lusabbita bi fuhadak o tumo pe awon muslimi to won fe lusi inigbagbo ninu Olorun oba a mo muru awon royin wa lati firin lele mi won mo fini so mo mi darujonu mo fini so mo mi darujonu to ba lo soro tori pe mo jureju won mo bo abo mo ti enikan kan loju ta nabi so fun wa na mo israeli toro lo kan lo ni ah Olorun ya re ni Olorun ko si o bayi o ni Olorun mo se mi bi re o nabi yusuf ni anti mo da mo now so ba kene a ri pa awon eko ti o mo benbe niyan la fini wo pe nkankan ohulo falihuma e ti ohulo boye ohun Olorun o so fun wa Olorun ni so fun wa muhammad ko mo bere ni se pe igi wo la nabi musa pa nabi musa eleyin ohulo fun kilo be bi se e se gi osusun ni awon ni mo lo be sugbon ti quran ba ti gbe wa gbogbo e pata la le human need lápẹẹrẹ náà ngbà tí wọn fẹẹ rọlẹ mọ anabi wa isa tí wọn làwọn fẹẹ pa Olorun ni ma kọtaluhu wa ma sallabuhu wa lakin subi alahu aya yan ni debẹ kafo o tún wọkọ alimu abukata Olorun fi sọ kalẹ fún anabi sallallahu alaihi wasallam bákan náà nígbà tí wọn rọlẹ tí wọn fẹẹ wọlé pa Olorun ni bal rafa'ahu Allahu ilayhi aya yan báwo la mọ sí amọka torí pa alimu ní ìdí rẹ pé Olorun lágbára kọ yọ nínú àdánwò tí ilẹ̀ bá fún mọ́ yẹn lábẹ́ aya kò wọ́n máa ń yẹ tẹ́kìlọ́ àyẹ̀jálàhu maharaja kódà irú rẹ ṣẹlẹ̀ ṣe imam ahmed àtàwọn èèyàn so lápẹẹrẹ láfi mọ̀ pé gbogbo alukuran látòkè délẹ̀ pátá gbogbo àdìsá nẹ́bí látòkè délẹ̀ pátá àlùmá bùkátà rẹ̀ akẹ́ bùkátà ta ni wọ́n sọ àmọ́ bá wọn sọ̀rọ̀ bí làákà ìwọ́n bá ṣe mọ́ irú ta nẹ́bí yìí sáyẹn nísìn àmújáde ń bẹ̀ pé àwọn nẹ́bí Olorun ọba ọlágbára tí wọ́n fi la irú nígbà táwọn yẹn bá wò kí ó le là lábẹ́rẹ́ náà ni pé àwọn nẹ́bí Olorun wọ́n ní àwọn ayat odi mélòó odi méjì ẹni tí bá dúró tọlọ́run tí gbogbo ayé bá làwọn fẹ́ faburú kankan tọlọ́run bá fẹ́ là yọ là ńbẹ tí ò ní yéwu náà odi mẹ́ta ẹ̀kọ́ pọ̀ nù rẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni gbogbo ohun tí jẹ́sẹ̀ rí à ẹ̀sìn Olorun ọba mùsùlùmí ò gbọdọ̀ wo aspect kan pé àbùkátà rẹ̀ torí pé mr haley mọ bùkátà rẹ̀ kọ́ yẹ kí mr b òun bùkátà rẹ̀ torí pé bùkátà kẹ́nẹ̀ kí kó wá ọmọ ní sí ẹ̀sìn ní gbogbo ìgbà ẹlòmí àlùwálá ni ò tí ì yéhùn njọ tí wàá sí bá ya lọ bí àlùwálá òun má àlùwálá ń bẹ so bí àwọn nǹkan yẹn bó ṣe rí nìyẹn bíbi tẹ ní kí kí n mẹnuba tí mo fi sọ bóyá mi jẹ lérí mọsálásí tẹ ẹnìkan wà mú tinú mọsálásí tí mo kẹlẹ rọ irọ kẹkẹ wọ pé mo fẹẹ fi gbìjà islam pé kí n fi dẹrù bá kó fi mọ. àì ṣe bẹ́ẹ̀ tó tẹ̀ ẹ́ bá ṣe bẹ́ẹ̀ èèyàn dáràn lórí pé anabi ti máa dẹ̀sí wá fún wa pé tó bá purọ́ mọ́ ọ́n bákan náà àyè purọ́ mọ́ lọ́hùn láti fi ṣe dáwà òdodo láti fi ṣe dáwà àyè sì tàyàn so ti Olorun iwa lẹ́dí arsala rasulahu bil huda wa dinil haq liyudhhirahu ala dini kulli so ní sókè àyè aṣọ fún ni pé ọtí ọ̀dà mọ̀ mú mọ̀ so a wá ọ̀nà tí yóò gbà láti fi kọ̀lẹ́ tirú ẹnìyẹn so ibi tẹ jẹ́ káyà lọ yìí àfẹ́ kó gbà wá lásìkò ni pé ibi àdìsẹ́ lẹ́ẹ̀kejì pé àdìsẹ́ pọ̀ àyà sí pọ̀ so ni a ti yà lọ bí àdìsẹ́ mi náà wà mẹ́ta níbi mu wa tá a fi sá fáwọn aburú yẹn ní lọ́dọ̀ àfa wa àbí barza al aslami radiyallahu anhu ó ní jọ́tà níbi fẹ́ ṣe wá sí ilé gan pẹ̀lú anabi gẹ́rí mi bàrí ni anabi wa ń pariwo pé ya ma ṣara man aslama bi lisanihi ó túmọ̀ pé àti òbúwa náà tá à ń lo gbọ́ àwọn social media yìí ń tàbá ń lò fún ni wọ́n sọ pé ṣe é ṣe pé mùsùlùmí àfẹnujẹ ni ọ́. àwọn mùsùlùmí anabi ń bá sọ̀rọ̀ anabi wa ń àdírẹ́sì wọn bíi kó anabi ni mo kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti gbọ́ lọ́wọ́ bá gbọ́ lórí ahun yín walam yufdil imanu ila qalbihi ẹni pé aslama àti yufdil iman àdìsí tòkè ta kan náà ó ní wàásìn ìlàjà àríkàtẹkùn mùmínà àbí wà á hibbali nẹẹsì máa tó hibbali nẹẹsìkà tẹkùn mùsùlùmán àdìsí eléyìí náà yá máa sára mọ́ ní aslama bí lisaani yìí so tiẹ́ so ìtumọ̀ pé yá máa tó hibbali náà ligeyirika máa tó hibbali nẹẹsìkà lérí ahun ó tiẹ́ nìsín so ṣùgbọ́n wà lámi yóò fi dìlì ìmán ilà kọ́lìbì yìí ṣùgbọ́n bó o ṣe ń sọ lórí ahun yẹn tó ní bẹ́ẹ̀ lé
e ti mo fi sise anabi waju yo ne ton mo gba fi se kini ton mo fi se anabi wa ni la tuzul muslimin mo fi sutakan awon ele na mo juwe pe aslamta bilisanik wa qad yafdil imanu ila qalbik Allahu alayhi wa sallam anabi ni mo fi sutakan muslimi enikan wo to mo se pe lori facebook fa won yan lori whatsapp wo to pe message threatening lo mo send sa won yan wo to je pe lori awon phone won omo bo se hack re kodak se kale kasele njo kan mo gberu fun driver kin mi gege lo sele si won a fun mi number re pe kin pe bi je mo kwaye ti daru pe pe tin pe driver yan bayi obirin ni nsoro ohun ni mo se pe ah oni iyawo won ni nsoro won wa loju ona obirin yen nibi to jala burude okan lo ba so ko o ti tap oko re won omo bo won se lo phone iyawo yen ti wa lo tap line re o ti link e po mo ti e to ko gbogbo en to ba pe oko yen laye iyawo re ni okoko so le sodo re ni okoko receive re na te ba ko ti pada te ton pe oko se ri receive mara bye bye ona agba ko to n ko ni ni o so o tun o ke bi yare ba fe pe ni to fe ba soro omo ati ya iyawo re okoko gbo na wo wala to kura re si ilaha ila ohun e wa ni nisimi wa ni oni nisimi to lo ti soro re di call center agent ipe to mo so fun yen pe eh so eni suru na o n ba ara wa kan ti kini kan won pada da yin lo iru ise to gbe fun ara nu ile oko re niyan ele message ni oko kalaro message ni o so boya yo pon oko re le abi oni pon le iru n to ba ba nbe kódà nbi taburu sẹ anabi ni mo fi suta kan musulumi nka isẹlẹ tẹni kan lọsẹlẹ siun ọrẹ rẹ ọlọ kii lọfiisi tafi mọ pe awọn ẹrọ ayélujára intanẹti ọrẹ ọlọ kii lọfiisi rẹ nileeṣẹ rẹ sọkótọ rẹ ọba nileeṣẹ sórí ibi tó ti lọ kí ọrẹ yẹn wa jáde ọfẹ atẹndi sẹni kan lọfiisi keji ọwa o hopun peeji rẹ kalẹ lori kọmputa rẹ ọrẹ rẹ si nlọrun resign ọrẹ rẹ nbi iṣẹ nkọ rẹ ọlọ wọ kini rẹ pe nlọrun forward letter pe ọrẹ òun resign níbi iṣẹ yẹn pé òun ò ṣiṣẹ mọ torí pé àbínúgbáyé náà ni o ọrẹ ni wọn sì ń pera wọn ẹnìyẹn wá láàrin bíi one hour báyìí àwọn ọgá òun sá ń pè òun pé ọgá lágbájá kílẹ̀ tó lò ṣiṣẹ mọ tọ́ forward letter resignation ó ní wọn á forward àwọn message yẹn sóhun òun wá nù ò ṣe bẹ́ẹ̀ ọgbà ọgá wa ni àárọ̀ ò ṣiṣẹ mọ náà nìyẹn òun ọkọ letter pé òun resign wọ́n lẹ́nìkan tó wá trust òun lọ́wọ́ wò ó pé kí ló lè ṣẹlẹ̀ táìmù wo ni message yẹn wọlé sí headquarters pé o resign níbi iṣẹ́ táìmù wo ni níbo lọ wà ńgbà yẹn wá ní táìmù yẹn ọ́fíìsì láwáyà ló ń wá ta ní nbẹ lọ́fíìsì rẹ nígbà yẹn ni wọ́n á ṣe tírèsì pé àṣọ rẹ tó filẹ̀ sọ́fíìsì tó mọ̀ nípa íńtánẹ́ẹ̀tì òun nílò ń resign on behalf ọ̀rẹ́ rẹ̀ kó ní ibi iṣẹ́ tó ti lọ kí iná pé kí iṣẹ́ ó lè bọ́ lọ́wọ́ rẹ̀ wala tuzul muslimin ẹ̀tẹ́ ń hack account bank látara pé mọ̀ nípa internet ẹ mọ fóònù ńláńlá lò sùtálẹ̀ fi ń kí àwọn èèyàn ìwọ ní kọ́mẹ́ǹtì ibú òun fi sùtá kan àwọn èèyàn ìwọ tó ń sọ ohun tí ó dẹ̀sùrú òun fi sùtá kan àwọn èèyàn ìwọ tó ń gbé òwò ara rẹ sórí ẹ̀rọ ayélujára òun fi sùtá kan àwọn èèyàn wíwò tí wọ́n bá wù ọ́ ó ti jẹ́ kí wọ́n rìkọ́ọ̀dù fáírọ́ọ̀sì sínú ojú wọn tòun ti bá lọ́n ṣe ló ń gùn wọn yẹn message ti won ti receive sinu opolo won yen gbogbo ohun ta n foju wa wo pata in contribute memory full memory e dane mo full bawo ka ni mo pe ori mi ti kun in ti e le gboro kankan nisi won le mo fi record ese against re sugbon o ti je ki oju re ko se kini ko wa occupy kila ka ro wa occupy pelu nkan ti o sanfani fun anibi ni la tuzul muslimin won wala tuayiruhum mo wale bu fenti o lale bu ẹyà mẹyà kọ́ra àwọn ọ̀rẹ́ kínní ẹlòmíì tí yorùbá bá kọ̀ nǹkan àwọn igbó ọmọ sí pè fún pé àwọn ọ̀rẹ́ yorùbá àbáwọn ọ̀rẹ́ haúsá ọ̀rẹ́ boko haram kínní kan gbogbo eléyìí náà ara pẹ́ ń fi sùtá kan ara yín ni. Adébí tó wá ní láwọn ètò ìgbésí ayé jẹ́nẹ́rálì pàápàá jùlọ gan lẹ́dà àwọn kínní wà látẹ̀tẹ̀bi ú àwòrán ti hẹ̀m mọ́mọ́ wá lébù àwọn èèyàn káàkiri mọ́mọ́ wá lébù wọn káàkiri wọnẹsì mọ́jì ọjọ́ pé gbogbo ìgbésí ayé kìkì àlébù ni ọ̀nà tọ́ba ara lébù lára èèyàn ọkọ̀ rẹ̀ ti rẹ̀ èyí tọ́ba gbangba kọkọ̀ rẹ̀ ti gbangba ọkọ̀ rẹ̀ ti rẹ̀ gbangba pẹ̀lú ẹ̀kọ́ tó jẹ́ kọ́ mọ̀ pé ìnífẹ̀ẹ́ rẹ̀
tori ko mo di oro re pe li yamilu auzarahum awon to sin lone kan ba ko ba kaye ti ja won leyin re ti wo ni obaja ti wo ba ni ja to ba ke bi to fe mori le niyan a mo so fa won yen kin fun wa lapere kan to ta ba n so fun ra pe a bukata ka mo sin ne si afun ra wa sugbon awon ke mo je ko won ti ko ba won yen afa kan lasko kan se ba ke tele mi ba gbo yoko ya won wa lebu won kini tori pe ohun o fe tele sunna pe ta ba bi mo o le fun mo re lo ko obukata ko kwala fa ajo pe omo mi omo je bayi pe e wa jeun eniyan gba ti o soro ka le mo pe ta ba wa so fa awon yen lomi na mo beru pe ha o ba ni gbogbo omo ti awon afo ba ti joko nibi ti won ko jade oni iku gbona ni won mo ku oh aje ka jo mo ba lo teyan ba so soro le ri so ya mi da so se ta ba lo ba nu ile re o wuwo lenu elomi lati ko jo lati ko je pada ohun ti so ohun ti so na ni ramukola kola bali karabani sanu bo ke sabari be lara won afun sunne ah awon mo tun so pada lori bi awon ti en be lara afa mi na to ni oje be na to tori mo ti reni kan to jo nsufi to so pe se wo un baba bi awon baba baba re abi baba aya re oni ise ta nabi olohun o se won ise gbe nabi olohun mi but awon yen bere si soro lori social media o pada bo ta pe enu lo gbe won ohun sin wi o olohun ba se ru be ni be lesson lori ko ti ba da pada won je wa na ori be o naam eleyan be eniyan wa ni kon wa pere ko te fi mo pe mu ti o eko lori social media yi mo fi suta kan won yen si mo ba won lokeje oni anabi isa oni se mo pe ngba ti won bi ni won so ni o ko anabi wa zakaria oni ohun na lati no zakaria ni lati no yin won so lu ko awon afa ojoko so oni lo fi je ko anabi isa e ri pe won pa lapa won ke ma gbelebu se ri pe o ti ta koyal qur'an gan o si so pe ku gbona ni loku o ti ba pe iku seyidi gan be kodan nabi sallallahu alaihi wasallam ifirin le pa nabi kuku sayidi nbe fa nabi kugo olayin o le pe lo fi je ke poison ti won je lojo kini ana nbe nu ti won rin won igba ti won fe se kini ton fe jade lai olodun fe pa po fun won pe ko sibi giga kan teni kan o de ti won ni o wa ni debe tori won ni atiqu an-nas wa a'bada an-nas ola nabi sakariya won re mogi ngba won ojoko won lejo won bi sakwa mo maya wa pe oni wo ni sametu a Maria wo yin kini ka pe aya ni amomuwa fi seri oni Abdullah ibn Subair to mo so ko won won bi soju ona ngba won bi ranabi ni won bi soju ona toriku hijira won bi si won so loko o se bere pe kukuku lohun na ku ngba to wa ni bi kaaba ti ajaji so iru nkan ni sabukata ka so fa wujo pe tori pe lemi na wa wo pe enti ma ti nku omo re eni yen won so ni jo yen a fe leyi fi tabuku na sugbon ka le ki opolo owo muslimi to je pe n to ba ke ti gbo ima anio ago oke mo tele won gogogogo won ni gbogbo awon mo ti won e ko ni to e pa awon afa ton se kini kan e mo wo ruku ton para mo ku e mo kole mo kole la ilaha illallah sabukata ka en light awon yen pe ah asin lona lele ababukata re gbogbo awa ta ba ri be ti ru be nbe lenu re tuba nibe aven tin bu malaika so be be eleyi po be ni pe ah ni siru leyan si pe n tele suta re to ba je pe ohun to so njo so re ba je pe lori agbaye lo ti so o ti teyin si wo pe o le mo le ko je e ba so fun e wa address nkan yen ibe ni yo ba ti mo lo abala kodanu ayi kwala badanu a fe ko ni osori ibu lawa to wi bayi wi ku yi lo wi o ohun gan la ngba ale kon ba je pa kanti re o se kini yo wo lale ki ama a mo lo social media sibe ba se n so yin ko to ba wi nisin social media won wo wa gugu aye nisin ara dada ta mo lo fun lara ru eleyi no ba kan na anabi wa ni fa innahu man yattabi awratan akhihi almuslim eti ba n so de alebu omo ya re muslimi ko wa dada re to ba so dada ko ni po so dada oni iru eni be ani olohun oba gangan olohun oba omo tele ase ri ti e na olohun mo expose re won so olohun se mo wa kini ro tori pe olohun oba alimul ghaibi wa shahada sugbon olohun ni o da awon eda kan fun na to je pe gbogbo aburu ti e na won mo fa jade koda won asiri o tu koda n to ba se nu koro yara re olohun mo yo mo to asiri re so ile ta baba hadisi lo ti imam tirimisi gbe jade nipa gbo awon ta nlo nipa awon ero ayelujara aye iwo rorun ka bo si bi eko elekerin to ba je pa woko wa ba gba wa se ka mo so ali imam nam eko elekerin ohun na ni pe la tusaddiq kull khabarin wa la tasq bi kull mawqi'in bal alayka bi ta'aqqud min al masdar al mawsuq gbogbo ta ba ri lori phone gbogbo message to ba wole kola mo gbagbo gbogbo n to ba lori internet
ko la mo gbagbo en Facebook ni WhatsApp gbogbo e ko la mo gbagbo si mo gbara le site kan ka pada sodo awon iya wa boya ti eko ti won le mo jina nipa ba se lo phone awon message kan be ti mo wole labe eleyi to je pe to ba ti wole won le pe njoba fe fun yin ni palliative kan so won le pe ko call number kan lati claim re elemi won le pe send your bfn elemi tori pe imotare ni nikan elemi na ka webe yo ba send e o send e lese kese bayi account re o kan wole ni gbaran pe you have been debited with 20,000 naira an to lese lesi ni si won mo elemi o ti mo gbo wa ben o ri message bayi kon ni ah government you have been selected to be one of the beneficiary of 500,000 kinikan grant from federal government. Wa ko send your BFN kinikan la to sodik kull khabarin. Gbogbo to ba ti ri information lori kini fi hin awon eyan. Gbogbo ko site eleyi o je ni won ni ko da won ni ka so fi BFN wa si o ti ba yi ara re je. Gbogbo to ba ri ni royin. Ne ko lo ti gba ke bo se ri ni. Tori pe Olorun ni in ja'akum fasiqun binaba'in fatasabbatu fatabayyanu fatasabbatu so kawa te se pe to pe phone to pe poki ni a le pe poki lawon to se gbogbo won ko be ne lati fi switch opposite won to lati ni gbogbo won gbe be bi ka fe fi jaslam lu gbogbo awon net yen awa la o wa change e mo lo pe nbi te ro pa lo si te ro pa kori si a ni kori si be tori pe anabi ni wailun li aqma'il qawl anabi ni igbe ko mo ba awon ti won da gege bi igba ton mo fi gbe omi irin so pe ti bi igba ke ba njo abi ko njo mi ke won fi nkan won gbe si won fi te ko si le wo pe odo ti ko se kini kan be le lomi eti elomi gbogbo royin ni mo gbo telomi ba jin laaro to ti po to de bi awon radio news ne telomi ba jin laaro ko saskaro aro mo sara si tin lo gan o ti gbe radio lo salamu alaykum wa rahmatullah yoku won mi si iroyin si start so won wa rogbo e si leti bam on ti o ma abayi ti le sun o gbo ton to lo se loni o se kini kan ko la ko ni moju to se re anibi ni mo je ru yan be o mo je ru yan be bakan na mo je nti o mo yonu si mo gboro buruku afa wa ali ni alqa'ilul fa'isha olusoro buruku lenu walladhi yashi'u biha atenti spread e kaki won iro eni be fil hismi sawa'un won jo gbesin bakan en ora buru lori net wo wan spread e kakiri so gbogbo I stand with lagwaja or like o se kini ka support lagwaja lalkiyama o tin gbe shahada ti o against re abi ti o gbe o le o tin gbe didile re lori eleyi na le kerin ele karun won ikhzar min ikhtira'il kadhiba fa innahu min al-kaba'ir maka joko pe wala won wo dale lori social media wala won wo dale kini o kan ro iro kan omo ayan ma rin ayan ma rin awon ru e ko da tele mi ba correct up mi o ko ha ere mo to n ri loni ngba ti kini kan ngba ti kini kan to ba kan de sale ba yo ke pe iro ni o ah o tin bal ki ama re je won mo je nti o mo kukuro tori pe ise be ti o ba o ti ro iro o gbe sori e yo ale jara message banu je iniro o ti gbe ka ti wa la tin sele won ni ba won yan ba se share re be ni kini be le se lo se mo po to and iru be si mo ko si ya sare fun yan o je mo ru oro en ta so lani to create pornographic site to ye ki ba won yan se join re ti won se like ti won share re lati jo to ti ku gbogbo awon ebi re ti won be sun bayi won lalari ni pe awon obinrin n to si ori sare re won wa n wa tumo alayen kaaki se ko beyan ba o lalari oku re lati jene wa pe every day won to si sare re ni o ba se lo mo mi ni le yen lo ni to o san jo mo mi won le lo ngba mi eleyi lele ke elekarun elekefa to je pe boya beyan ni a fe duro si Allahu Akbar won o na ni pe sora either tasdiqu kulli ma yuqal fi din al-islami bogo to ma so lori social media lori phone abi lori Facebook abi WhatsApp gbogbo wa si gbogbo won ba oro mi won le ko hadisi pe si are fe yan do e to ba si are ori ododo re gbogbo e mo gba gbogbo e gbo iro ti e lele yan abi won ba so nipa islam boya won fi n ba islam je mo gba gbo gbogbo e ko o aba won to mo ko nipa hadisi annabi ay mo ya hadisi ro so won ni sora lati bi ati mo tanru be ka
atta tata akada min sihatiha ti to fi koko beere to ba ri message kan nipa islam en to je afa boya won hadith kan won ni si are ko le benefit elomi ko ra to ba gbo wa si kan to da gbo afa to ba ni trust inu re to mo pe leye sasin ni lona e da ku mo gbo wa si bayi kini kan wa si mo se o ko ba san fa won bayi nu so bayi won so pe ah poison benu wa si yen won kan fi ododo die lesi ti re ni o ti ye pe won forodo si won fi won fi flourish e ni lori ewu ni nbe ni kini ni nbe salere afa ni o le so won pe sori un to so nbi sori un to so nbi code ni yi to so nbi ododo ni o sugbo ododo yen o fe fi kun iroloda ni iroloda lati fi beautify re ina ni won pe wa si yen koda won gan mo gbo o si mo si are fun yen won ni okoko wadi nipa nkan yen sumas koda to wa pe nkan yen wa ni a ohun ti won so lori pa islam yi ola lafia hadisi yi so yi o ni o wa beere pe mo fe si are fun lagbaja o ni o wa be summa sala iyati ali nasr so what he call send there send of send there si alimam to ra ni bi to so fun wa pe ka mo ba yan so bi la kai won se mo eniyan se ohun to fe ba so yan o koja la kai ti e ti e won ba o lati wa si bi istisharatil ulama wal ukama aya won won wa fe leyi ni pari ta fi simi ni bi akori leni oni wa idha jaahum amrun min al-amn aw al-khawf alquran ni gbati alamo ri nipa afokan bale idunu ke ba de ba won so nisi obi mo be ko nje mo le share photo omo mi ti tan sori facebook o diye o le bere to ra won yan mo se koda birthday a n gbogbo enu la fi so fun ra wa olori ire kole n to pile birthday birthday celebration wona ani muslimi ni o lo se kini sugbon ko yen facebook ni se birthday fun tori pe lo igbo bi se nsoro yi te sori phone re wo to ba mo browse pe origin of birthday o ri pe awon firaun ni won se ri firaun ala koko atele keji olori ibu la won to pile re okan pa ori eyan lo fi se gift birthday so diye te si be pe origin of birthday so tun mo pe all manage facebook account re de bi pe koni mo celebrate birthday re ton fi ma ki o pe happy birthday itan so yo ni wo lara ah so pe won ti o ti ye yo le o lara re mo buwa so ti ye olorun pada jo ye wo na amen so ti ye to ba se lo wa justify lodo re mo ba lo a pada jo gunle sibi kan olorun ko sanu wa won ton ma nda pada si odo abi won ri nke ipaya nke banuje adha ubi won mo spread e ka kini olorun wa ni wala urduhu ila rasul to ko ba da pada sodo annabi ngba ta annabi nbe laye ni abi won pada sinu hadisi pe awon nkan to gba le yi se ka wa ni ojo yin won ni to lo wa hadisi ko hadisi so wa ila ulil amri aba won to ja won afa ni ulil amri bi ton gbagbo yin nipa esin ton ba da pada sodo won minhu la'allima alladhina yastanbitunahu won awon ti won le mu dajo jade nbe pe bayi lori bayi lori bayi lori won ba mo mu dajo jade fun pe eleyi idunun looto sugbon won pa ntete re sori social media oro yi da looto to ba so lori social media ko wala kan sele nbi bayi o incite awon eyan against oba o incite awon eyan against government yo si da wala ale so olorun wa laula fadlullahi alaykum wa rahmatuhu ti o ba si ola olorun oba ati ikere awon ni fadlullahi ohun ni islam ramare alquran ati bisha nabi sallallahu alaihi wasallam olorun la tabatum ash-shaytana illa gbogbo aye se tenle ba mo tele ti o ba si anu kini anu olorun oba anu olorun ni oje ka wa ni omo pe ohun taye nse last do pe ohun tolorun ni ati tanabi ni ase المسلمين برسي وصلى الله وسلم على نبينا محمد وعليه وصحبه وكل من تبعه بإحسان الى يوم الدين جزاكم الله خيرا ففانا واتياباني بيريكا لاتي بيري 081-22-92-2181 نعم وعليكم السلام ورحمة الله وبركاته وانتو جزاكم الله نعم aya nam nam wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh nisoki tabade juma ti imam se khutba lowo ti awa wonu masalasi aleto ati muraka meji wa ni kia kia ta ni je kogun so ta ni je kogun tori pa awon aye kemete ko ta ba mu nefile wa to ba lo gun nibe a lu eko rakata al fajr ki gun anabi mo mu wa kia kia ni lo je ko sura ta kinbe o kere be ni nafila juma ne
nigba papa julo en to ba je pe o ti ba ma mu tin se khutba oro ta ma liki aso pe eh ko leto so oro yen ko si hadith to ba ki ohun dabi so kokun to to je ko lawo jo wa nto ri n tele fi bere won le pe awon maliki won ni sokoto eni kan loya ani fe kun wa sanu lo fi ni ko ide yen nefila igba tun wo jo so tun jo so si pe ko yen nefila ko tumo pe aso re ya ohun ni eri to munedoko Allahu a'lam. Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh. Ala di sala shaki. Naam. Naam, mbe ni fe ram ni si. Gege bi asewa ni asu ki am line. Naam. So, ele do ay pe o ni am fa ni o so ki to la de duro fun next line. Naam. Tun wa lo joko bo o fo kan ba won lo. Naam. So, eni kini seya so ni pa naam sari aro wa ta fa be ka mo go straight lati le manager akoko yen jazakum allah khaira mun ti sari aso ni pa eni to je pe won fe kirun nevla ki am le tan se yi ko alagbara ti duro ohun ni pe yo kokko ba won duro se takbiratu al ihram yo roju pe ko farati nkan to je pe ti o ba le da duro mun to kokko keni pe ko farati legbe ogi ko toro aye pe e da ko je ndo legbe ogiri to ba je pe tohun ti farati ogiri re ko le confident fun ni raumu to ba ti ra duro ton fi ka suratul fatiha ti won mu aya la kokko bayi to ba ti se ko lo joko nti e to ba de ko ku bi aya bi melo kan ton fi dide lo ruku ko lo dide lo join won so bi se benu sharia islam ni naam titi ola ti ya tumo pade insha allah subhanakallahumma wa bihamdika ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilaik assalamu alaikum wa rahmatullahi wa barakatuh tamazzak bi abilillah.